Thank you. Thank you. Thank you. Ṣé ní ìlú ìlú ọmọ ìwà? Thank you. Nǹkan tẹ́mi kan mọ̀ ni pé àgbo mi báyìí ni ó dàdí iye rẹ̀. Àfi tí ó bá sí kábíyèsí lórí oyè lókù. Thank you. Kí là ń fowó sí. Ese. Tí kí ni fi ṣe kí ni o? Tó fi ń gbénu gbò ìwọ ìjò. Ìwà rẹ̀ wo mi dán. Tó wá ṣe pé inú gbò ló fi ṣe bùgbé. Kí ló dé? Ibi tí Adéda dá mi sí, ibẹ̀ ni mò ń gbé. Ibi t'Adéda dá ọ sí. Bẹ́ẹ̀ni. Nínú igbó yìí. Nínú igbó kìjikìji tèmi Ọdẹ́wálé tí ń ṣọdẹ. L'Adéda dá ọ sí. Ibi tí Ṣẹ̀dá dá mi sí nù. Arẹwà omidan ejò níwọ̀n gbà tí mo ti bá ọ pàdé báyìí wàá wá tẹ̀lé mi lọ sáàrin ìlú ọmọ gbé pẹ̀lú mi. Mi ì lè gbé pẹ̀lú ẹ̀yàn máa darí wọn torí oró ń bẹ nínú yín ìwà nù sì burú jáì. Ìwà ọmọ adarí wọn burú. Kì í ṣe gbogbo wa la lóró nù gbogbo àwọn ọmọ adarí wọn tó ń wò kì í ṣe gbogbo wa la lóró nù. Tí ìgbà ṣe pé ìwà ẹ̀yàn máa darí wọn burú Adéda ó ṣẹ̀dá mi sínú igbó ẹ̀ tún wá láti inú ìlú ẹ̀ wà mọ́ lépa ẹ̀mí wa. Kódà tó bá wá rí báwọn gbogbo wa náà kọ́ la burú èèyàn bíi tèmi náà ó lè máa gbé pẹ̀lú mi. Mi ò ní àkókò láti bọ ọrọ̀jọ́ kò pàdé sọ́jọ́ mi ó dìgbà kan mọ́. Arábìnrin dúró náà tiẹ̀ dúró. Àti òró pàtéńtélé ọwọ́ bọ̀ ọbẹ̀ pàtéńtélé àti òró pàtéńtélé ọwọ́ bọ̀ ọbẹ̀ ó pàdé aya mi. Bálé mi ẹ káàbọ̀ ẹ kú àtòrọ̀ ṣé ẹ ṣe díẹ̀. ọmọ dúpẹ́ ẹ káàbọ̀ máa gbé ẹ kú jókòó àtòrọ̀ jókòó. kí n bá yín gbé sílé náà ẹ kú àtòrọ̀ ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ ó ní jíjẹ torí oúnjẹ ti wà nílẹ̀. Inú ìdẹ fẹ́rẹ̀ o
iyán mo sì gun. iyán ni ọ̀fẹ́lẹ́ bí etí. ní tí mo jẹ́rìí ẹ̀ sí ẹsẹ̀ yóò bá dà lè fún mi bá o. ń gbé ẹsẹ̀ jẹ́ fìdílé nǹkan. àrẹwà ọmọ ọmọ ìta kan náà. ẹ kú kàlẹ́ bá lè mi. aya mi ó kù díẹ̀ ni o. ó tó kù díẹ̀. ó kù díẹ̀ ni. jẹun wọlé ńgbà yẹn kí n lọ rẹ bí. bá lè mi ẹ má bínú ẹ fún mi láàkó díẹ̀ ó kù díẹ̀ ó kù bí gbélé jáwà kó jiná ẹ má bínú bá lè mi. kò sí wàhálà táwọn tí má tiẹ̀ bínú gan ta mo fẹ́ bínú sí gangan. àbí ẹ má bínú bá lè mi. méjì lọ́nu ilé yìí. ìwọ ọba díẹ̀ náà dùkú ẹ fún mi ní àkókò díẹ̀ ṣé ìjìnà. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o àrẹ̀mọ kábíyèsí o ọmọ ọlá kábíyèsí o ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí kábíyèsí o ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́ kábíyèsí o ìjẹ̀ṣà mọ́jú ọmọ apànàgà kábíyèsí o àrẹ̀mọ sí àásìn kankan. kó má bàa sí ni kábíyèsí èyí náà lè wo kù sùn ẹni kí n lọ rè é fẹ́yàwó bẹ́ẹ̀ jẹ́ ẹ mọ̀ pé mo rárẹ̀ wà obìnrin ṣùgbọ́n ibi tó ọmọbìnrin ń gbé pàtó lèmi ò mọ̀ kábíyèsí tẹ́ ẹ bá rí ọmọdé mò ń sọ yìí ọlọ́mọ parí iṣẹ́ sí lára òun ló mọ̀ wù mí kí n fi ṣàyà ibi tó gbé ni mi mọ̀. àrẹ̀mọ kábíyèsí kò rárẹ̀ wà ọmọbìnrin mo rí o ṣùgbọ́n ibi tí ń gbé pàtó ni òye lọ. ọmọ ọ̀dẹ̀dẹ̀ wo lọmọ náà jẹ́. ọmọ agboolé tó ń ṣe náà lè mú òwò àmọ́ tí ó ṣẹlẹ̀ ní tó bá ti wọ́ ó ti dàṣẹ́ láàrin ìlú kábíyèsí o gbogbo ibi tó bá ti wọ́ kó náwó sí kábíyèsí o ṣùgbọ́n èmi náà sọ fáwọn olóyè mi wípé àrẹ̀mọ mi rẹ́ nìkan o olówó òun ó yẹ ọmọ lágbẹ́já ni ó yẹ ọmọ tàmọ̀dọ̀ ni àwọn olóyè mi wà fún mi lésì wọ́n jẹ́ kí yín dìrònú fún ọ kábíyèsí o ọ̀ká rẹ̀ ọmọlá ìjẹ̀ṣà òṣèré onílé òbí kábíyèsí o ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ ìjẹ̀ṣà àwọn odò ọmọ apàrẹ̀dà ìwọ́ sáà mọ jayé ọba láàrin ìlú. kábíyèsí o. òun arábìnrin kan láàrin ìlú yìí ọmọ ta ló lè jẹ́ náà Elédùmarè gbogbo ìgbà kí ìgbà tọmọ mi ò bá yan ìyàwó ọmọ jẹ kó sí níwọ. baálé mi èmi ó dé. aya mi kò sí nǹkan kan. mo ní bàbá rẹ̀ bọ́ ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́ta báyìí mo ti ń pe ọmọ ìpè baálé mi kí ló wàá fàrò mi. aya mi kò sí nǹkan kan. ọ̀rọ̀ àwọn ẹran tá a ti rí panu gbé ló ń kóró ònú bá mi ìwọ náà wò ìwòye àná ẹ sì wá káyọ̀ mi òkè kí ló dé ẹjọ́ kó sì jọkàn tẹ́sì rẹ̀ ràn ìpa dáadáa tẹ́ pa tí ó sùn yìí ẹ mọ̀ wá torí rẹ̀ kẹ́ wá káyà yín òkè ẹ má ronú mọ́ o ẹ dákun o oúnjẹ yín rèé mo ní kí n wá gbé fún yín ni. oúnjẹ mi gbé ìdí láàárọ̀ gbọ́ àwọn bàbá mi sanwó. Arẹwà ẹ bá ń pè Arẹwà àdúgbò bàbá kò dáhùn ní bàbá ẹ̀dá dáhùn ẹ bá ń pè dákun
irú ọmọ tó dáa tó báyìí ẹ wo Sákì tó o, fi ṣe bí Sákì o, nínú Sákì ìlú o. yìí. Sákì o. kò tún dáhùn. kò dáhùn ní bàbá. Nǹkan tẹ́mi kan mọ̀ ni pé àgọ́ mi ní ò dádé yẹ rẹ̀. tó bá ṣe ní ìlú ìlú wà. nǹkan kékeré Sákì ni. o. orí mi o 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 yẹ ohun tó láyé orí mi orí èmi ló sí ọ. orí mi orí mi. Èmi ló sí ọ lórí. Orí mi o, orí mi, orí mi o. Orí mi o. Bóyá lanu rẹ. Orí mi o, orí mi o, orí mi o. Báwo wà ní? Arákùnrin, níwò yìí ẹ̀yàn máa dárí hun ẹ sáko ẹ̀ lọ́rọ̀ gbọ́. Ẹni balẹ̀balẹ̀ àfọmáyòkáyò. Èmi ló ń wá. Arábìnrin, Ẹ̀yàn máa dárí hun. arábìnrin, Arákùnrin, dákun èmi ni orúkọ ẹ̀gbọ́n. ẹ wàá tó mi lórúkọ mi. Ẹ wàá tó mi nínú igbó kìjikìji. Ṣébí mo ti sọ fún ọ lọ́jọ́ kìíní àná pé ibi tí ṣẹ̀dá dá mi sí, ibẹ̀ ni mò ń gbé. Ẹ wàá tó mi. Ọ̀rọ̀ ń bẹ láàrin èmi pẹ̀lú ẹ̀ tá a fẹ́ jọ sọ. Ọ̀rọ̀ èmi ò lọ́rọ̀ tí wọ́n bọ̀ máa dárí wọn sọ torí ìwà inú yín kìkì ẹ̀gbin òun kà ní. Wá dìgbà mìíràn. Ẹ wàá tó mi. Jọ tí ẹ gbọ́ tẹnu mi náà. Ẹ wàá tó mi. Má lọ, ẹ wàá tó mi. Ẹ wàá tó mi. Adéda. Ẹ wàá tó mi. ìlú yìí ò bàjẹ́ láyé Olúgbọ́n bẹ́ẹ̀ ni ò bàjẹ́ láyé Àrẹ̀sà kò bàjẹ́ láyé ọwọ́ ọ̀gbọ́n àga kò ní torí tèmi bàjẹ́. ẹ wá mọ tó jẹ́ kí n pè yín Balógun kí n tó jẹ́ kí n rán ni sí gbogbo ẹ̀yin olóyè pé kẹ́ fojú kàn mí láàfin ni wípé àrẹ̀mọ mi ló wá bá mi tó ní òun rí arábìnrin kan láàrin ìlú wa yìí
bóun sì fẹ́ yàn láàyò kó jáya rẹ̀ mọ́. mo wá wò lọ títí mo wò lọ sójú pé bóyá kó jọ́ ọmọ òsì bójọ́ ọmọ ọ̀tún ìyálóde ni ìyálọ́jà ni balógun ni ọmọ ibi tó léwu kọ́ ọmọ ọ̀hún jẹ́ mo fẹ́ kẹ́ ẹ bá ń wá jáde àbí kí ló ní mo wí balógun. kábíyèsí ọba ń pàṣẹ ni ọba yìí dábàá ọmọ tani nílùú wa yìí bójú ọmọ ọ̀tún dàbí ọmọ lúkòsì àbí kí ni àwọ̀ jáde kábíyèsí kábíyèsí ẹ fọkàn balẹ̀ ara ẹ̀mọ yín ti fẹ́. ẹrí ẹ burú lúkòsì kọ́ ọmọ òsì ọmọ òsì ọmọ òsì tẹ ó tẹ á ní làákàyè tí àwa láàmú bá rẹ mọ́ wá obìnrin láàrin ìlú ká má rẹ̀ mọ́ ó sì bọ́ síbẹ̀ kó tó pé tán o ìwọ o mo mú ọ o mo ẹjọ́ ṣayá o káàsì kóṣù ló kálọ̀rì dáná mo gbọ́ ẹ̀ ká má ya wá tá. ṣé ẹ bá ní mo kọjá yìí rí ṣé ewé yìí tẹ́ ẹ pè ní òsì oyè àbí kí ìbá ní ká gbà fún òsì kúrò lọ́wọ́ rẹ̀ ká fún ní rádà àdó yìí. balógun eré rẹ burú balógun eré rẹ burú ogun kọ́ bàbá rẹ máa ń jà ni mo fún ọ láyé kó wájú ògùn sáàrin wa láàrin. ẹ jẹ́ ń gbọ́ ìyálọ́jà yẹn mi lórí. ẹ̀yin méjèèjì sínú ààfin ló ti yẹ kẹ́ ẹ mọ̀ ìjà èsì sọjá yín ìdílé àbí. bó ṣe rí gẹ́lẹ́ lọ sọ́hun mo mọ̀ wò pé ibi tó bá yẹ ká ti bọ́gbọ́n tá a bá bá gàn bẹ́ẹ̀ gbà mí àyànilẹ́nu akíndanidání ní lúkòsì yìí ṣùgbọ́n kò sí tẹ́mi fẹ́ sọ tó jù báyìí lọ balógun mo fún yín ní ọjọ́ méje kẹ́ ẹ wá bí tárábìnrin náà bá wọlé sí kò jáya rẹ mọ́. kábíyèsí o ó ti ṣe é ṣe. orí rẹ bu níjó mọ̀ wípé eré rẹ bàbá mi ní ìyá eré rẹ bu balógun lọ́wọ́ náà ni wọ́n máa lọ rè máa dá wa kiri láàrin. irú kankan ni mo mọ̀ pé wọ́n ò ní làákàyè a ó jọ ṣiṣẹ́ òun ni ṣùgbọ́n a ó jọ ṣe yìí. fi òsílẹ̀ àti àwọn wèrè ń wọ́n rí mi wò bí náà. balógun kábíyèsí já lọ. tó bá ti yégun jẹ́ ó yọ̀rẹ̀ tèmi náà. já lọ. ìyá ká di fún ọ lọ. bàbá o ọtún. tani olúwa rẹ ọtún. tani yálóde ìwọ ni èmi ni. kí lọ jírí gbọ́ o. mo wá rí. kì á sí o. lérí ọ̀rọ̀ tí kábíyèsí sọ fún wa nígbà gíní o. nípa ìyàwó tí àrẹ̀mọ wá fẹ́. nípa ọ̀rọ̀ ìyàwó rẹ̀ mọ́. bẹ́ẹ̀ ni. tó bá jẹ́ òun ni ṣebí àwọn alálẹ̀ lèyí wọ́n kọ àmọ́ ṣe lórí ọ̀rọ̀ ìyàwó táwọn ẹ̀mọ́ fẹ́fẹ́ àti pápá gan mi ìmẹ̀yẹ tó sú mi ìmọ̀yín tó sú mi ìmọ̀bi tó ti wá èmi ò tiẹ̀ mẹ́rin ọmọ ẹni tí ó ń ṣe gan pàápàá nínú ìlú wa yìí Yálóde ṣé kò jù bẹ́ẹ̀ lọ jù bẹ́ẹ̀ lọ mo jẹ ní mo ń ṣe nǹkan ní èyí ìgbàlá mo sì ní kí n bá parí nǹkan tí mo ń ṣe kí n wá lọ sọ́dọ̀ ẹ. ó dà mo rí. ó ṣeun àbí kí n pẹ́ lẹ́sẹ̀ díẹ̀díẹ̀ pẹ̀lẹ́ o máa rọra o.
ẹwà tó mi o ò sì gbà mí láàyè kí n wí tẹnu mi. arákùnrin mo sọ fún ọ pé yìí sì ní àkókò láti bá ọmọ adarí wọn kọ̀ọ̀kan sọ̀rọ̀ tó bá yẹ kí n má fẹ́ bọ́ sọ̀rọ̀ níbi o mọ̀ èmi ló dé wàhálà yìí ọmọ adarí wọn òun ti pọ̀ jù gan. ẹwà tó mi ẹwà tí ẹ̀dùn náà ẹwà tó mi ẹwà tí ẹ̀dùn náà. arábìnrin sáàkì o. kí ló dé tí mo máa ń pè ọ́ tó ìfẹ́ dá mi lọ ìfẹ́ rẹ wà lórí èmi tí mi bá rí ọ ìyìn lè sùn yìí rí àwọn ọ̀rọ̀ tí ì bọ́ sọ ṣé kò wù ọ́ kó o jó lórí lọ́la ni. mo sọ fún tẹ́lẹ̀ pé mo ti lọ́kọ ọdẹ alẹ́ lọ́kọ mi ẹ̀hàn sí mọ́kọ́ mọ́ lọ́sùn màlẹ́ yín lè fẹ́ ọmọ ọba lọ́kọ mi. ṣètò tó lọ́rọ̀ tó ń sọ fún ọdún wálé ẹ̀yẹ ọbẹ̀rin orí igi ọ̀pẹ bàbá rẹ̀ ti bọ́lẹ̀ okùn tán yányán ni. bàbá tí ń tó wà lórí àpẹẹrẹ ẹ̀ tí màbá yóò mọ tẹ́tẹ̀ kú. ṣáájú ọba lọ́la olóyè kéjà sí nǹkan. kó mú bàá ṣe arábìnrin tí mo máa ń sọ̀rọ̀ rẹ̀ ń kábíyèsí arábìnrin ní mo sì fẹ́ràn rẹ̀ pọ̀. lóòótọ́ ni kábíyèsí náà sọ bẹ́ẹ̀ arábìnrin. ẹ ra bàbá. yóò ní ọ̀rọ̀ rẹ mọ́. òsì ń tó sàrẹ̀ mọ́. mo fẹ́ kíwà tí àrẹ̀mọ bá kẹ́ẹ̀jọ mọ́ fẹ́ra kó jẹ́yàwó lọ́dẹ̀dẹ̀ rẹ̀ kó náà jẹ́ ọkọ sí ọ fẹ́ kẹ́ ẹ mọ́ fẹ́ra. bàbá àgbàlagbà mo pè yín tẹ́ bá mọ̀ pé ó wù yín kẹ́ ẹ fẹ́ ọmọ fún ọmọọba kí ló dé tẹ̀sí lọ́mú kan nínú ọmọ yín obìnrin kẹ́ ẹ fẹ́ fún àrẹ̀mọ. ó ní bó ti lọ́kọ pé ilé ìfẹ́ ọdẹ ayé lọ́kọ mi. ọjọ́ ó lè débi tí màá kú sí ọ. kẹ́mi ẹ̀wọ́ bàbá kì í sọ pé mo fi rí yín fí o. ọdún tẹ́ bá mọ̀ pé ó wù yín kẹ́ ẹ fẹ́ ya fọ́mọba ẹ lọ mọ́mọ yín obìnrin tó bá ti ń bẹ́ẹ̀ ní ọkọ ẹ lọ mú kò lọ́kọ ẹ kẹ́ fọ́mọba ọmọọba kọ́ ọmọ òjò. nǹkan tó ń sọ láti fún mi láti jẹ ni. arábìnrin. ó ti lọ bàbá. sáàkì o. ayé yín ò ní dá èwo ni sáàkì ayé yín ò ní dá sáàkì kọ búkì ni. bàbá balẹ̀ àmú ọwọ́ yóò sì bá. káyà mú ni o ọ̀tún káyà mú ni o sílẹ̀ mi ló sọ bẹ́ẹ̀. dáa bá ti mú ó dá lójú. káyà mú ni o ó dá lójú. ibi tí ì lọ gan ẹ lọ mọ. ẹ má pè sáàkì mọ́ ẹ má pè sáàkì mọ́ lórí ibú ni sáàkì kọ. ọmọ yìí mi sẹ̀sìn ó fi mí sẹ̀sìn. ìlú tá a lọ ẹ̀ ọ́ rí bí mo ṣe lẹ́nu fún. ọjọ́ kí ọ̀rẹ́ mi sáárì o. orí adógbè nílùú ìlú yìí. kí ni ìwọ náà kí ni olójú òkòrò ni ọ. ìwọ náà rí orílẹ̀ ọlá ọ̀fẹ́ bẹ́ mọ́ ṣé kọ́ ọ lè dúró ìyá àfi lọ́la àbí. bóyá kí mo rẹwà tọ́lọ́ náà ní ṣe ń dùn ọ́ kó bá pè mí ìwọ náà dolówó ọ̀rẹ́ mi. èmi náà rí pọ̀ rẹwà pọ̀. ṣé ìwà rẹwà ọrẹwà mo rẹwà tọ́lọ́ náà ní ṣe ń kọ́ ọ lára. ọrẹwà wo ọ̀rẹ́ mi èmi ń lọ. dákun ọ̀rẹ́ mi à sí ọ̀rọ̀ rẹ̀ lè dùn mí gbé pé mo kú rẹwà tọ́lọ́ náà ní ṣe ń kọ́ lára. ó yá dóde mi gbà yẹn o ọ̀rẹ́ mi dákun ó dóde mi. a fi yín joyàwó díẹ̀ lè gbàsà
tẹ́ bá jẹ́ pé ẹ ti ẹ̀ mọ̀ pé ẹ fẹ́ mi lérí àpèrè bàbá mi ẹ sì sọ pé ẹ fẹ́ mi èwo ni ká fi ní jó yàwó dì kó mọ̀ lè gbàsà. wọ́n sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ ààrẹ mọ́ ẹ wá rí nǹkan kan ṣe sí. àtẹ̀gbọ́n táwọn olórí burúkú tí wọ́n ní bọ́rọ̀ yóò kà wọ́n. balógun ń bọ̀lẹ̀ bá àmójú ọ̀rọ̀ náà. kábíyèsí à ń gbìyànjú yóò jẹ́ ti àrẹ̀mọ yóò jẹ́ ti àrẹ̀mọ. kábíyèsí ṣe bí mo wí fún yín tó ẹ̀ àwọn ọmọbìnrin náà àtàrẹ̀mọ wọn mọ ibi tán ti mọ pàdé ẹ mọ̀ mọ̀ láyé làágùn jìnnà. kábíyèsí o kábíyèsí o ṣebí mo rí àrẹ̀mọ. bẹ́ẹ̀ ni nígbà tí mo ń lọ sí àárín ìlú mo rí obìnrin náà pẹ̀lú àrẹ̀mọ ọba wọ́n sì jọ ń jíròrò lórí pé a fẹ́ra a ò fẹ́ra kò pẹ́ tó jìnnà nígbà tí mo débẹ̀ mo wá kí orí adé pàtó wá gbé orí adé tán mo wá bá arábìnrin sọ̀rọ̀ wípé kó fẹ́ orí adé ṣùgbọ́n kábíyèsí arábìnrin ó kọ̀ jálẹ̀ ó lóun forí adé. ó lóun ò lè forí adé. bẹ́ẹ̀ ni kábíyèsí rẹ̀ burú ni. ọwọ́ tá a bá di láàrin ìlú yìí tó ní pẹ́pẹ́sẹ̀ òun ò lè fẹ́rẹ̀ mọ́. ẹ̀yin ìlú oyè. kábíyèsí ó kọjá yìí ó kọjá yìí rẹ̀. ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dì tó bá sì jẹ́ pé èmi ọba adégoróyè orí àpèrè bàbá ńlá bàbá mi arábìnrin náà sọ̀rọ̀ jẹ́ta rẹ̀ mọ́. bí bẹ́ẹ̀ kọ́ ìlú yóò gbóná mọ́ gbogbo wa. kábíyèsí o. ọmọ bá bínú ayé yín ta ọba ti bínú. ìbòrò ni. ṣé wa ọ̀rọ̀ yà lè tó wà wọn. yóò dàpọ̀ ọ̀tún eré méjèèjì burú ó lò sí àbòsí náà mọ̀ tó kó sí ìwọ ní ìbáṣe tó òkú ní ẹ̀rọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bíi náà fìdí láwọn. ó wá ń sọ pé ẹ pẹ́pẹ́ jẹ́ òun bá yàrá wọn sọ̀rọ̀ ẹ̀rí burú ẹ kó sì dànù. ẹ̀yin olóyè yìí adágún yìí o ṣe rí rádàrádó oyè kì í sóye láàfin. bẹ́ẹ̀ni kì í sóye láàfin. bẹ́ẹ̀ni ṣùgbọ́n ọ̀tún okòkù ó ṣe ló ṣe pè mí ìkóná ya ìjọ mi tó bá ti rárá bínú ó ṣe pè mí ní ilé mi. ẹ lè wá lọ fúnra yín. owó ẹjọ́ kò jèrè yájọ́ mọ́ra yájọ́ lójú ẹ̀rí nǹkan. Baálé mi. aya tó tọ́. Ẹ kú ògbẹ́ o. Ṣé ẹ jí dáadáa? mo fẹ́ sáré dé òde ẹmu ṣùgbọ́n mi ì ní pẹ́ oúnjẹ mi kí n bá ń lẹ̀ o ọgbọ́n Ẹ má pẹ̀lú baálé mi. tí ẹ gbóná aya mi ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bọ̀ sọ ṣòro àlejò pàtàkì kan ó ń bọ̀ wá bá wa gbénu ilé mi ì dẹ̀ fẹ́ kẹ́ múra yín gẹ́gẹ́ bí ọmọ ìyá Awùsá rárá bó ti wù kó kéré yìí mo fẹ́ kẹ́yìn méjèèjì lọ́jọ́ wà pọ̀ ṣòro àlejò náà èèyàn pàtàkì ní sí mi ìjọ aya mi mo bẹ̀ ọ́ ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ìṣe oníjàgídíjàgan yìí. Àlejò náà bá sì dé. Táwọn náà sì jò ní sùúrù. Kí ló dé? Táàfin ní jọ gbé pọ̀. ọkàn mi balẹ̀ ìwà rí tó bá ti wá mú lérí ẹsẹ̀ èmi gan wá lẹ́bùn pàtàkì tí màá fún ọ tó gbọ́ aya mi aya tó tọ́ ó yá yáwọ́ o. Ẹ má pẹ́ o. Òde àtú o. ọdẹ èmi ló dé nígbà gbogbo ṣé bí mo ti sọ fún ọ bẹ́ẹ̀ ni elédùà tó ṣẹ̀dá yín ló ṣẹ̀dá àwa náà tó yẹ pé ẹ̀mí wa lẹ̀ ń lépa ní gbogbo ìgbà. ẹ wàá tó mi
arákùnrin. Ó ti pẹ́ ó ti tójọ́ mẹ́ta tèmi àti ẹ ti ń pàdé inú gbórùn mọ̀lẹ́ nínú gbó kìjikìji tó sì gbà mí láàyè kí n sọ̀rọ̀ ẹnu mi ìyún gangan ló ń kọ mí lóminú tí mo fi ń lépa ẹ kiri tí mo fi ń wọ kiri inú gbó. Ó dáa o fìdílélẹ̀ mò ń gbọ́. Kí n jòkó. Jókòó. Yóò dáa fún ọ. Ẹwà tó mi yóò dáa fún ọ. Ẹwà tó mi o. Ẹwà tó mi. Tó rí bó ṣe wà ẹ́. Ó ti tó bí ijọ́ mẹ́ta tí mo ti ń rí ọnú gbó kìjikìji. Òǹfà ìfẹ́ ọkàn rẹ ti fà sí mi láyà látijọ́ tí mo ti rí ọ. Ló ti ń ṣe mí bí kó o máa tẹ̀lé mi lọ sọ́dẹ̀dẹ̀ mi ọdẹ alẹ́ kó o wá máa ṣaya lọ́dẹ̀dẹ̀ mi. Pékélé arúgbó jẹ gbèsè ta ni ó sàn. Ìwọ sí èmi wọ́n fẹ́ fi mí ṣe aya. Èmi tó jẹ́ pé gbogbo mo ti ń bẹ nínú igbó pátápátá èmi ni mò ń sọ eré olórí wọn. Ìwà fi orí mi balẹ̀ fún ọmọ adarí ohun kan láéláé kò lè ṣeé ṣe. Mo mọ omidan mo mọ̀ pé ò lè forí balẹ̀ fún ọmọ àṣẹ̀dá adarí ohun kankan. Àmọ́ èmi ọdẹ wálé mò ń ṣèlérí fún ọ. Ẹ̀bẹ̀ mò ń bí ọ kó wá máa ṣaya lọ́dẹ̀dẹ̀ mi ọdẹ alẹ́. Mo nífẹ̀ẹ́ tọkàntọkàn ni. Fún ìdí kan ni mo lè fi ṣaya lọ́dẹ̀dẹ̀ rẹ̀. Tó bá fi lè búra fún mi pé ò ní sọ̀rọ̀ ẹ̀dá tí mo jẹ́ fún ẹ̀dá alààyè kankan ìhun lè fi tẹ̀lé rẹ̀. Torí ẹ̀yin ọmọ adarí irun oró ń bẹ nínú yín. Àmọ́ o ọjọ́kíjọ́ tó bá sọ̀rọ̀ ẹ̀dá tí mo jẹ́ ọjọ́ yẹn ló mọ bí mo ṣe tó àti àṣẹ tí ó sòkè fún mi. Arẹwà ṣé ó jù bá ń lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Mo ṣetán nǹkan kí nǹkan tó o bá ti fẹ́ mo ṣetán láti ṣe níwọ̀n ìgbà tó o bá ti ṣe nǹkan tèmi gangan ọdẹ alẹ́ tí mo fẹ́ mo ṣetán láti ṣèlérí fún ọ. Ohun tó bá ti yá kan kò tún pẹ́ mọ́ tó o bá ti ṣetán dìde kó o já lọ. Mo gbà á gẹ́gẹ́ bí adé orí mi nísìnyí ṣàyà lọ́dẹ. Ẹwà tó mi gbà. Ẹ bá ń yọ ọdẹ tó rè pẹ́ tí ò mẹ́ràn bọ̀ mo ti mélé ìdélé. Ẹwà tó mi ó ti gbà láti ṣàyà lọ́dẹ̀dẹ̀ mi ọdẹ alẹ́. Yóò dáa fún ọ ó yá tẹ̀lé mi. Gẹ́gẹ́ bí orin tó ń kọ lẹ́ẹ̀kan tí mo ń tẹ́tí mi bẹ̀lẹ̀ jẹ́ tí mo gbọ́ inú igbó ìṣẹ̀lẹ̀ ẹ̀ wá lọ mọ́ bẹ́mi ọdẹ alẹ́ gbé arẹwà obìnrin yóò dáa fún ọ. Táyọ̀ ṣe mọ báradà àràká náà ní péré ọrú ẹ rí. Táyọ̀ mi. Ọ̀sán kúrò ní fẹ́fẹ́ ẹgbẹ́. Ẹ̀dá sọ̀rọ̀ mi. Ó jẹ burúkú yà lónìí. Ọ̀rán ti máa ń tàjọ ta tí mo nà ọ́ mẹ́rin. Sórí yóò lè fi tàná ń wé. Sórí yóò ní ó jẹ ìbànújẹ́ ìyà. Táyọ̀ mi. Ṣé bọ́nà là ń bá bẹ̀ kán? Táyọ̀ mi. Wo rí ọ̀rẹ́ mi wo arábìnrin tó ń lọ yẹn ó sì dàbí kí n fi ṣaya lọ́dẹ̀. Ṣé èyí ti ń lọ ò ní lè fi ṣaya sórí pé súrẹ̀ mi àti rẹ̀ bára mu ni. Wo tó dá lọ́dẹ̀dẹ̀ mi kí kájọ máa gbé pọ̀ lọ́dẹ̀. Sórí kò ní lè fẹ́ wọ ọ pé alápámọ́ ṣiṣẹ́ ni ọba bọ̀ ọ̀lẹ kó o mọ̀jú kó o mẹ́mu kó o sórí ibú kiri ṣùgbọ́n èmi ò mọ̀ pé egunlẹ̀ yọ̀gà mọ́ ṣiṣẹ́. Ẹmu tí mò ń mú yẹn ẹni mo tó ní agbára sí dáadáa. Àwé kò ní lè fẹ́ ọ tó bá jẹ́ ìlú lájà sí láyà àjà kò ní lè fẹ́ ọ tó ṣe fẹ́ ọ sọ́yìn ìlà burú ni tó ṣe fẹ́. Ìyálé mi ẹ̀gbọ́n tó ń pè é wá wẹ̀bọ̀ tí mò ń jà yìí. Kódà fi bí ìṣẹ́pẹ́ àgbàrá ní ti ń bẹ láti jọ ìyálé mi. Àṣejù mo ń bá gbélé orí ọ̀yá mi o. Olúwa mi o. Ẹwà tó mi. Ẹwà tó mi. Ẹwà tó mi. Sáàkì o. Ẹ̀mí ló mú kù. Ọmọọba ẹ̀mẹ́ta lẹ pè mí. Ìfẹ́ rẹ̀ dorí èmi rú. Wo
lẹ́nu ọjọ́ mẹ́ta èèlè ó torí tètè ẹ̀yìn náà ni. tó o bá bọ́ sílé wa wọ́n jọlá tí kò wọ̀ kúrò náà lé lórí ọba lọ́la ló ń wò yìí. kò lè ṣeé ṣe o sáà. ní ìfẹ́ rẹ̀ ń dorí ìlú. kò lè kí n lè fẹ́yìn o. pẹ̀lẹ́ ọdẹ ara àwọn ọmọ ọdẹ wa lọ nínú ìlú yìí. sáàkì o balẹ̀ mi tó ń lọ. balẹ̀ rẹ̀ ti á jẹ́ ó wà fẹ́ ọdẹ. ó bá dọjọ́ ọ̀rọ̀ àmọ́ padà ríra. mo ti sọ sáàkì sódì bàtẹ́ bá tó kàbùkù musa sọ wípé balẹ̀ mi ló ń lọ. olúwa rẹ ìyàwó ló ń pè é ọmọ rí mi pé báwo ṣe olúwa rẹ kí ló rí nǹkan tẹ́mi kan mọ̀ ni pé àgbò mi ni ó dàbí iye rẹ̀. Àrẹ̀mọ sẹ́wà tó mi aya mi o bóde àárín bóde ó lọ́rọ̀ pàtàkì kan tí mo fẹ́ bọ́ sọ látàárọ̀ kí n tó jáde àmọ́ mo gbàgbé ni o ò ní bínú sí i. kẹ́yìn gan tó sọ̀rọ̀ mi gan mo ti ìyàwó yín ni o bébí jíjẹ tẹ́ jẹ ní báyìí ń ṣe lójú àwẹ̀ ó sì bọ́ta ló gbọ́ sí ibi ewé o àfi bẹ́ẹ̀ ṣe ìyálé mi o wíwẹ̀wẹ̀ tí ń wo bẹ́ẹ̀ àfi gbálájá ní kí náà bá náà lẹ̀ mo mórí légbó ni o ilé dúró wò. ẹwà tó mi di ejò. bẹ́ẹ̀ ni o lágbàlá mi àyìn. ilé wò mo forí légbó ni bẹ́ẹ̀ ṣe wọlé olórí burúkú ni ẹwà tó mi tí mo mú wá nu gbó kìjikìji tó ń gbé pé kó wá darapọ̀ mọ́ mi nínú ìlú kó má bá mi gbé ẹwà tó mi. ejò lásán àfàyàfà. ẹwà tó mi. olórí burúkú ejò lásán ejò àfàyàfà lásán. mọ́yọ̀ má ṣe ọ̀sẹ̀ gbàtẹ́. ẹwà tó mi jọ Bánjí àyà mi jọ Bánjí ẹwà tó mi jọ Bánjí àyà mi jọ Bánjí ẹjọ. ẹwà tó mi ni ẹ bá ń gbé. mo bẹ̀rù mo sì fòyà torí tiẹ̀ náà la ṣe wá bí ẹwà tó mi kí ló wá ń pọ́ lẹ́kún gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ pa lágbára ní ọ́. ọ̀rọ̀ àwọn ọmọ adarí oorun yìí ló ń pa mí lẹ́kún gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé agbára ń bẹ tó sòkè fún mi àmọ́ ọ̀rọ̀ àwọn adarí gbogbo nǹkan tó ti ṣe fún mi sẹ́yìn òun ló ń pa mí lẹ́kún àṣẹ sì ń bẹ lẹ́nu mi láti fi kọ́ wọn lọ́gbọ́n àmọ́ ìrànlọ́wọ́ yín náà ni mo fẹ́. tó bá rí bẹ́ẹ̀ kí wàá lè nǹkan tó fẹ́ ká ṣe fún ọ báyìí. ẹ ràn mí lọ́wọ́ kájọ pawọ́pọ̀ kájọ jàjà yìí. ó dáa ìgbàkígbà tó bá ti jẹ́ kó o ké sí wa á sì dá ọ lóhùn. ìgbàkúgbà tó bá yá mọ̀ ké sí i. ẹ̀yin ìlú mọ̀lẹ́ ẹ mọ̀ kó àdúró tì mí ẹ jẹ́ mọ̀ wípé arábìnrin tí mo sọ fún yín tí mo lárẹ̀ mọ́ fẹ́ yàn láàyò mo mọ̀ tí mo fi tó wọlé sí àṣé ọmọ tí mo sọ wípé àrẹ̀mọ mi lòun fẹ́fẹ́ wọ́n nílé ọdẹ wálé ní gbé. ọdẹ wálé. ọmọdé lásán. ọdẹ wálé tí bàbá rẹ̀ jábọ́ lérí ọ̀pẹ kó wá jẹ́ pé irú yóò ní ọmọ borí adé dúyàwó. kò jọjọ bẹ́ẹ̀ kábíyèsí. àti ẹ̀gbọ́ agbọ́ táwọn olórí burúkú tí wọn ò ní kan ṣe lé ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ lẹ̀ yìí. àti ìṣe nǹkan kábíyèsí. ọ̀tún kábíyèsí. ìyálọ́jà ìyálóde kábíyèsí. balógun mo kí ọ òkú iṣẹ́ mi. ẹyẹ sọ. ó kábíyèsí. ẹ̀fọ́ òde kíá òjé. ẹ wà lọ báyìí ẹ gbéra kẹ́ ẹ lọ sílé ọdẹwálé àtọdẹwálé àdàrábìnrin náà tán pẹ̀lẹ́ wà tó mi ẹkùn abala. ẹ gbéra sọ. kíákíá òjé. ó ṣe wíwọ́ kẹ́ ẹ wọ́.
ṣe pé ilé òkè àlè ni obìnrin náà ló ń ṣe bùbá àrífín ilé ìyàgbẹ́. láti mí ẹ dákun kí mo ṣe o. omi rẹ kọ́ lẹ́lẹ́jọ́ tó bá déwájú kábíyèsí ó lọ mọ́ òròjọ́. ó yá ẹjẹ ní sùn ẹjọ́. Bádéwájú kábíyèsí. Bádéwájú kábíyèsí. Bádéwájú kábíyèsí. Bádéwájú kábíyèsí. Ó lọ mọ jẹ jọwájú kábíyèsí. Ọ̀dẹ̀ lásán lásán bá lóko. Ó dàbí fóun náà lóògùn kan. Kábíyèsí lóòótọ́ ni balógun sọ. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ọdẹ́wálé. Ọdẹ́wálé ọkùnrin ni ọ́ ọ̀káre yóò dáa fún ọ ọkùnrin ni ọ́. Ìwọ náà mọ̀ gbìyànjú o. Ó gbìyànjú. Ẹ rí kinní ọ̀hún ẹ rí ẹ wojú rẹ̀. Ohun tó dáwọ̀ lẹ o sí oyè fílẹ̀ ohun tó dáwọ̀ lẹ. Balógun. Kábíyèsí. Ẹ̀yin olóyè Ọdẹ́wálé àyámọ̀ kọ́ ìwọ tó jẹ́ pé lórí ọ̀pẹ ni babaláwa rẹ ti jábọ́ ó wá wọ́ sùsùn àyàtà rẹ̀ mẹ́rin ní fẹ́fẹ́ olóhùn ló wù wọ́ ṣùgbọ́n tó lówó fi ju tálíkà lọ ní fi hàn ọ́ báyìí. ẹyẹ ẹ̀kọ́ ẹ mú ẹ lọ́ máa tì mọ́nu túbú. Ẹ̀yin olóyè ẹ̀ tí ẹ̀fọ́ kan tó pa mí lẹ́rìí ohun tó dá wọ̀ lẹ. Irú rẹ̀ bó ṣe dídún tó kò á. Ọ̀rẹ́ ló fi bá bá. Orí tàbí ẹ̀mọ́ máa lọ láàrin inú ni. Yóò kú ọgbẹ̀ tó mọ̀ síbẹ̀. Àti pé gan ojú arábìnrin náà fọ́ ojú rẹ̀ bá hàn nígbà tó rí àrẹ̀ mọ́lẹ̀ tó jẹ́ pé irú ẹ̀yìn rádàdà onítẹ̀lé ojú rẹ̀ fọ́. Balógun ojú rẹ̀ fọ́. Ògùn ní í ṣiṣẹ́. Ọ̀rẹ́ mi o. Ọ̀rẹ́ mi o. Àdìó mo wà ní. Mi lè wá ṣe lóko lónìí. Ìgbà Mo yìí. ní ìwà kò ní. Mo ní ìwà kò ṣùgbọ́n bó ṣe lọ kó yẹsẹ̀ gẹ̀rẹ̀ lọ́dọ̀ mi tó fi lọ. Kí n wọlé báyìí lè gùn mí dìde. Gbọ́n kó yá. Sórí àwọn kòkó òun ò so pa òjò tó dẹrọ òjò tí ò rọ ibi mi nú. Kò dá o tó jọ òfin rọrùn. Ọ̀ka ẹ̀. Wo ọ̀rẹ́ mi mọ́jà fọ́rọ̀ lẹ́sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ Tọ́dẹ́wálé wọn mú wọnú ìlú wa. Àkókò mo ti Tọ́dẹ́wálé ti rí ọmọ tó mú wálé. Bóyá àwọn ọmọ bá yẹn tó ní bóyá tó ní bẹ́ẹ̀ lọ́dún tó mọ́nu ojú. Bóyá gbàgbàgbàgbà. Àdìó ó dàgbà ọ̀ka ẹ̀ láyé. Ṣé owó náà jẹ́ ń wò torí ó máa ibi tó ti rọ́ ọmọbìnrin mọ̀ bẹ̀. Lójúmọ̀ ni ó sàlùwà. Máa sọ̀rọ̀ rẹ o. Ẹrù tèmi ò ní pa mí o. Ìwà mẹ́rin ṣe o. Máa sọ̀rọ̀ rẹ o. Ìtọ́jú mi bá ṣe ní sọ. Àjò jẹ́ ń káwọn àkókò mi kiri. Ṣé mi máa roko mi? Ọ̀gá ẹ̀ láì. Dábọ̀ o. Ọ̀gá ẹ̀. Wọ́n pàdé lé o. Ọ̀gá ẹ̀ láì. Pàdé mi nídìí ayò. Àjò. Wọ́n kó mi yọ́nú ìyá ìmọ̀jì tí mo ń jẹ. Elédùn àmbo lójú ẹ wà. Má jẹ́ n kú sínú ìyá ìmọ̀jì tí mo ń jẹ.
àfọwọ́fà tèmi ta. Orí mi àpérè o, orí mi àpèsè, ebórí ní kò ní lọ, ebórí ní kò ní yọ nínú ewu. Ọdẹ́lẹ̀ o, ó ti rí nǹkan kan, ibi ló kù sí lónìí. Ẹ gbọ́ àwọn ẹ̀kọ́ra o. Ọdẹ́wálé o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èyí ò járe kọ́gbọ́n fún gbogbo ẹ̀yin ọkùnrin. Àdéhùn tẹ́bà sí ní múṣẹ, ẹ̀ ní mọ́jà fóbìnrin mọ́. Ṣé mo sọ fún ọlọ́jọ́ kìnnà ibi tó kù sí ló wà, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹjọ́ ìyá ẹ wá. Tèmi ta ìyá. Àrẹ̀mọ ní ń bọ̀, kí ni mo lè jẹ́ fara sọ fún dé? Ọdẹ́wálé wá síbí ó mọ̀ gọ̀ ọ́ ìgbà wo ló kó òun túbú ó gọ̀. Gbẹ́gbọ́n tẹ̀wọ̀tẹ̀nu ẹ̀ lọ, èmi mo gọ̀. Kò ní dáa fún pàdé ńlá takú bàbá ńlá bàbá ẹ̀. Èmi. Bẹ́ẹ̀ni. Wọ́n ti sọ pé olóògùn ìwájú o mọ̀ pé kì í ṣe kábíyèsí nìkan ni bàbá mi jẹ owó wà oògùn wà àbí. Bẹ́ẹ̀ ni bàbá. Àrẹ̀mọ ó yáwó kègbó owó lẹ̀ ò ní lo ráyè mọ́ o. Mo kú tì torí pé kí ni igi gbígbẹ lójú lọ wé òkú ọ̀pẹ kan lójú lọ mọ̀ abẹ́rẹ́ ajá bí ò ní lójú wọn sọ irú Ọdẹ́wálé sí mi mo kú tì. Mo jẹ́rìí yín. Ọdẹ́wálé mo jẹ́rìí yín. Kò ní dáa fún pẹ̀lú bàbá ńlá bàbá ẹ̀. Èmi ẹgbàá nù lù yìí. Àdí ọ̀sẹ̀ á gbé kí ní ọwọ́ tó ń dè ilé. Ń bọ̀ lọ́rọ̀ o. Akànmú. Èmi mọ̀ títí gbàgbé. Akànmú ọ̀sẹ̀ á gbé kí ní jáde. Akànmú. Àwẹ̀ ẹ̀jẹ̀ sùúrù ni orí yín burú ni. Mo ń bọ̀. Ọdún gbẹdẹ bí ẹ. Ó kẹjẹgbẹ. Gàdú. Ó gàrè. Olórí ibú ọmọ ìyá àṣàkẹ́. Ọmọ ìyá àṣàkẹ́ lọ́yàn. Ọyàn jẹ. Ọmọ tí mo bọ̀ ẹjẹ́ mi náà dápọ̀ dápọ̀. Ní sùúrù náà. Ní sùúrù. Ní sì lẹ́ẹ̀fì rẹ o. Ọkàn ní ogun. Ní sùúrù. Jẹ́ òde. Adé ilé fi rẹ o. Adé ilé fi rẹ o. Akànmú bóde. Adio. Adé ilé fi rẹ o. Adio. Ní sì lé. Orí yín mọ̀ ẹ̀jẹ̀ ẹ̀dúró dèbí kí n tẹ̀lé. Ọ̀gáre. Bínú oníkan ní ṣe kìíní kan. Ọ̀rí olórí ìbú ọlọ́wọ́ fífẹ́. Ọjọ́ tọ́ bọ̀ gàrú. Tọ́lápàlẹ̀ rẹ̀ bó tó ní. Ṣe sùúrù. Bàtíyá yíyan gàrú. Ṣe sùúrù ni. Adio ilé fi rẹ o. Adé ilé fi rẹ o. Akànmú sọ fún ọ̀rẹ́ rẹ. Ngbà. Kí n kọ́kọ́ gbé Ọ̀gáre. bẹ́ẹ̀ padà o. Ọkàn mi balẹ̀. Ọ̀gáre.
àdìo ọ̀sẹ̀ agbẹ́kẹ̀lé náà lẹ́yìn lápárọ̀. olórí ibú ni ọ ni. bí o bá sọ lórí ibú ibi ló ti gbé gàrí dé ìwọ lọ́kọ̀tọ̀ ọ̀bọ̀ olórí ibú. ọ̀rẹ́ mi ọ̀kárì ó fẹ́ yín ọ̀rọ̀ kan létí rẹ ni. tí ò lè wá. ṣé àwò kò lè ọ̀rọ̀ tí Ọdẹ́wálé tìlú wa yìí ni kí ń bẹ́ẹ̀ nù túbú. ọ̀rọ̀ Ọdẹ́wálé lẹ pè báwọn. torí Ọdẹ́wálé ojú kòkòrò ló kó ba níbi ó wà ní ojú kòkòrò téèyàn bá ti ní ojú kòkòrò ó ti tán ojú kòkòrò ló kó ba tó fi wà nù kí bá ojú kòkòrò ṣe wá di pé kò dà ká máa fi ojú kòkòrò irú eléyìí ti tọ́ pàdàbà tẹ́ tọ́ bọ́gà ojú kòkòrò náà alọ́ọ̀ni mọ̀ jẹ́ kó ba ní. ẹja bá dé wálé gbàdúrà sí lé gbà wọ́n lè yọ kúrò nínú wàhálà òkúra ẹ̀ sí. olórí ibú bí wọ́n ṣe máa bá àgùn bọ̀rọ̀ nù. olórí ibú ni o bí ẹni sẹ́yìn tẹ̀ wọ́n. ọba dé wálé gbẹ wọn ọba abẹ́lẹ́dùn àbí kílódé wo ọ̀rẹ́ mi ọ̀kárì wọlé o jáde ó gbé gàrí òun bòde. mo ti mọ̀ pé wọn mọ̀ tó ń jẹ lọ. ayé ló ra gàrí tọ́dọ̀ mi orí yín bu ajaja ìwọ lọ́wọ́ pàlàpà wọ́n ti tọ́ bá gàrí òtún ẹ̀ bá gbé bí orí rẹ̀ bu. Àkànmú wọlé o jáde. kí wọlé jáde. dákun jáde. bí bá wọlé tí ìbá ṣe gàrí mo gbé wá ń kọ́. ọ̀kárì ọ̀rẹ́ mi. bí bá wọlé tí ìbá gbé gàrí wá. ọ̀kárì ọ̀kárì bàbá mi ní fẹ́ni láyé dé ìsàlẹ̀ odò. àṣọ ti yá sáré lọ. ẹ̀rọ jẹ́ mi náà rẹ̀ èmi náà rẹ̀ má dà mí sìn. ẹ ti lọ orí yín burú ẹ ń dẹ gàrí bòde ọlọ́wọ́ fífẹ́ àádá fún yín. olórí ariwo rẹ náà mo gbọ́ tí mo fi wá bọ̀. kábíyèsí Ọdẹ́wálé ni o. Ọdẹ́wálé ni o. Ọdẹ́wálé ń bẹ́nu túbú. kábíyèsí Ọdẹ́wálé ò sí ní túbú Ọdẹ́wálé mo rí o. ṣé kò sáà ṣe kankan fún ọ. kábíyèsí. ṣé ó ṣe kankan fún ọ. kábíyèsí o. Ọ̀kàrẹ Ayọ̀lá rè ní mògùn alágbẹ̀dẹ àkọ́kọ́ ọmọ amúnitúnirọ ọmọ èrè òṣèjẹ ìrì òṣèjẹ kí láti bọ̀ gúnlẹ̀ alágbẹ̀dẹ ọmọ awúkọ́ gbìnrín bí erin fún ọmọ agùnfẹ́ gírí bí ojú kú lọ́nà inú fẹ́lẹ́ tẹ̀lé kọ́ ọmọ àyípo. Ọdẹ́wálé ló gbà láàrin ìlú yìí olórí sọ́sà ni ó ṣe kankan fún ọ. Ọdẹ́wálé ló gbà ìwọ má ṣe yọnu. Balógun bá a bá pẹ́ lérí mi èsìkéṣin òkun ni lé ọ̀rọ̀ Ọdẹ́wálé ló jẹ́ kí n pè yín ìdájọ́ rẹ ti tó. Balógun ó wà mẹ́sàn-án méjì ẹnìkan lọ mú Ọdẹ́wálé nu túbú kẹ wá bá ń gbé lọ sí dògùn bàbá ńlá bàbá mi ẹ wá bá ń bẹ́rì rẹ̀ sí dògùn kẹfẹ́ jẹ ìránṣẹ́ sí mi láàfin. gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé Balógun ló yẹ ó wà láàrin ṣùgbọ́n Balógun ó nídìí kan tàbí méjì tí ò fi sí ní àárín lẹ́ni ṣùgbọ́n àwọn Yorùbá bọ̀ wọ́n ní tẹ́ bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe ẹ̀rọ má ṣe àgbọ̀ lẹ́ni abẹ́ni lórí ń dà. Ọdẹ́wálé mo sì wí fún ọ ó wí fún ọ lẹ́nu mi rùn ó sì rí tí mo yí dàgbà tó yìí mo fẹ́ omi sọ olóògbọ́. Ọdẹ́wálé mo sì wí fún ọ tó wọn náà wo bí ọba yí ara rẹ dé Ọdẹ́wálé. ẹjọ ẹ mọ bẹ́ẹ̀ lórí. káyọ̀ fún ni ká gba wọlé alára ká sọ̀rọ̀ fún ni ká gba àwọ̀ dídé o sórí ẹ̀yìn ọba yẹrẹ náà. Ó káre àmọ́ sowari òníkú méjì o
ìdí ogun náà ló kù sí àbí kílẹ̀ mọ́ wí. abẹ́ lórí ẹ̀yìn bàbá o. o káre. o káre. abẹ́ ẹsẹ̀ mi náà ni. ìwọ ni. wọ́n ní adé ibi sẹ́mọ̀ sí àgbọ̀lẹ̀. bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ṣẹ́ṣẹ́ gbà mí fún láàrin ìlú yìí. ó yà bẹ́ni lórí lọ fi ń jẹ. bórí rẹ dúró. gbé dúró dédé. mi lórí ẹjọ́ mi ní sẹ́fẹ̀ mọ́ ẹjọ́. kí ló dé. ẹni ẹgbẹ́ ló ń jẹ. mo lè ti wá. ọmọ dìde. arábìnrin èèmọ̀dé fóònù jẹ́ jẹ́. ẹwà tó mi ìwọ ni. èmi ni ẹwà tó mi. ìwọ látẹjọ látàdéjọ. ẹ jákè gbẹ mi náà. sáàrin ìlú gẹ́gẹ́ bí láti fi ṣaya ló sì bá mi ṣàdéhùn. bẹ́ẹ̀ náà sì ni àrẹ̀mọ tó fi ojú kòkòrò rí mi. ṣé ìrí tó rí mi gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara bíi ti ẹ̀ ni. ó fi lóun fẹ́ fẹ́ mi. àmọ́ o ẹ wá rí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí àrẹ̀mọ tó kú èmi ni mo pa. kódà ó ní. àrẹ̀mọ ní ń bọ̀ kí ni mo lè jẹ́ fara sọ fún díẹ̀. orí àwọn kòkó orí bó ṣe sọ pé èmi náà ò gbọ́ bá ṣe ń bọ̀ ó rí gbàsìkò bàbá mi dá ọ dà pọ̀ abẹ́ ìrọwọ́ ọwọ́ bí gbogbo ẹ̀ ló lọ gbogbo ẹ̀ sún kẹ́jì kan lónìí. ẹ sọdẹ wálé ni ọdẹ wálé wá síbí ó mọ gbọ́ o ìgbà wo ló kó òun túbú ó gọ̀. gbẹ́gbẹ́ tẹ̀wẹ̀tẹ̀nu ẹ̀ lọ èmi mo gọ̀ kò ní dáa fún pàdé ńlá takú bàbá ńlá bàbá ẹ̀. èmi. bẹ́ẹ̀ ni. wọ́n ti sọ pé olóògùn ìwájú o mọ̀ pé kì í ṣe kábíyèsí nìkan ni bàbá mi jẹ owó wà oògùn wà àbí. bẹ́ẹ̀ ni bàbá. àrẹ̀mọ ó yáwó kéwọ́ owó lẹ̀ òní ló ráyè mọ́ o. mo kú tì torí pé kí ni igi gbígbẹ lójú lọ wé òkú ọ̀pẹ̀kẹ̀ lójú lọ mọ̀ abẹ́rẹ́ ajá tí ò ní lójú wọn sọ irú ọdẹ wa lé sí mi mo kú tì mo jẹ́rìí yín ọdẹ alẹ́ mo jẹ́rìí yín. kò ní dáa fún pàdé bàbá ńlá bàbá ẹ̀ èmi ẹ gbà nù lù. ẹjọ́ sọ̀rọ̀ lórí ìgbẹ́ kó ní kéèké gbé tọ̀ fún rẹ̀ mi. kódà olórí tẹ̀ ń wò yìí èmi ni mo bá sùn. ojú ọ̀dà ni mo fi bá sùn. gbogbo ìjọ sọ wòye ọba mi o bí ọ̀sẹ̀ kí n ṣiṣẹ́ tó wá sí. ẹjọ́ ọmọ bẹ́ẹ̀ lórí ẹjọ́ olóyè ọ̀tọ̀ ẹjọ́ ó tó gẹ́ ṣé wípé arákùnrin òun mọ̀ kankan pa ẹ̀
ti dàbá kọ. Má bínú àwọn afárá rẹ. Má bínú. Jáde kó má mú jẹ. Má bínú àwọn afárá rẹ. Ọ̀rẹ́ mi. Bàbá rí bẹ́ẹ̀ ó yẹ mẹ́rù yẹn máa mú lọ. Ajagbe tẹ́lẹ̀sẹ̀ ń bá jìyà olódodo ó kàn bẹ́ẹ̀.